Ìṣẹ̀lẹ̀ ìwé nígbà náà lọ́hùn tí mo ṣe àyànfẹ́ Èkó púpọ̀. Èkó mà mú mú láyà mi o. Èkó wù mí lọ púpọ̀ púpọ̀. Ó wù mí kí n dásẹ̀ tẹ ilẹ̀ Èkó báyìí. Àwọn ọ̀rẹ́ mi Sùlé àtayọ̀bá mi, wọn ò tún wá mọ́rọ̀ náà rọrùn rárá. Lẹ́ẹ̀kan péré tí bàbá wọn ti mú wọn lọ sí Èkó fún ìgbéyàwó àbúrò bàbá wọn, òun láti rí mú mi lágbà mọ́. Bí wọ́n bá sọ lọ báyìí, Èkó ni wọ́n fi gúnlẹ̀ sí. Bí wọ́n bá bọ̀ báyìí, Èkó ni wọ́n fi gúnlẹ̀ sí. Wọ́n sọ débi pé wọ́n sọ nípa títí Èkó bó ṣe dán yẹn. Wọ́n sọ nípa ilé Èkó tó ga fíofío ju igi ìrókò tó wà lábà wa lọ. Kódà wọ́n sọ bí wọ́n ṣe máa ń jẹun lÉkòó pé ṣé bí oníga ni wọ́n máa ń lò. Wọn ò fọwọ́ jẹun àmùwàǹbá tí máa ń ṣe lábà. Kódà wọ́n ní ìṣọwọ́ táwọn ará Èkó fi máa ń rìn yàtọ̀. Wọ́n sọ débi omi tí wọ́n mu lÉkòó. Wọ́n ní afẹ́fẹ́ Èkó a máa tuni lára jọjọ. Wọ́n nílẹ̀ òǹṣú lÉkòó pé ìgbàgbọ́ ni gbogbo ẹ̀ máa ń tàn, iná máa ń tàn lọ yán. Ó máa wù mí púpọ̀ o. Ó wù mí débi pé ó di àyànfẹ́ ọkàn mi gidigidi. Èmi náà fẹ́ lọ sí Èkó. Èmi náà fẹ́ rìn ilẹ̀ Èkó. Mo fẹ́ máa rìn kí n máa rìn kántá bí ayán tí ìran nínú kọ́bọ́ọ̀dù tí onílé ò bá sí nílé. Ó wù mí kí èmi náà máa sọ mídẹ̀mídẹ̀. Mo dẹ̀ ń bọ̀ kẹ́ kí èmi náà máa ṣe kẹ́ kí n máa ṣe dẹ̀ lọ. Ṣùgbọ́n ó kù mí ti lọ sí Èkó. N bá lọ bá ìyá àgbà. Ìyá àgbà ránṣẹ́ pé àǹtí Bọ́sẹ̀. Àǹtí Bọ́sẹ̀ dé sì rí àǹtí Bọ́sẹ̀ le. Àǹtí Bọ́sẹ̀ dé bá sọ pé bí n bá fi lè ṣe àṣeyọrí níbi ìdánwò mi tó ń bọ̀, n gbúdọ̀ wá sí Èkó. Á ti wá ṣe. Èmi rèé ibi ipò 30 ni mo máa ń gbé. Ìgbà tí mo ṣàṣeyọrí jù òun ni mo gbópò kan rè. Àǹtí Bọ́sẹ̀ ní bí n bá fi lè ní ipò kan sí kẹta kí n má wá. Ó bá kun bá ti ṣe báyìí, mo bá bẹ̀rẹ̀ sí í múra. Mo pa gbogbo eré òṣùpá tì lórí kí n lè r'Èkó. Torí Èkó ṣe pàtàkì o. Mo bá bẹ̀rẹ̀ sí í gbìyànjú. Elédùmarè sì gbàdúrà mi nígbà tá a ṣèdánwò tá a rí sí. Mo bá ní ipò kẹta. Ó dùn mí díẹ̀ o torí iṣẹ́ ipò kíní ni mo ṣe ṣùgbọ́n mo bá ní ipò kẹta. Mo bá fi délé. Ìgbà mo délé tí jó tayọ̀ ni mo fi pàdé ìyá àgbà àti Dọlápọ̀ lójú ọ̀nà. Dọlápọ̀ ẹ̀gbọ́n mi ló bá gba káàdì mi bá ní Àríkẹ́ ó tiẹ̀ wá lè ṣe ipò kíní rárá. Ipò kẹta ló tún lọ ṣe. Dọlápọ̀ ò dà. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe, gbogbo akitiyan mi tó, Dọlápọ̀ tiẹ̀ lè yìn mí kó tiẹ̀ sàmì díẹ̀. Ṣùgbọ́n ìyá àgbà bá gba káàdì mi. Wọ́n kọ́ fajúro pé ṣé ìyàgbọ́ ò ní pé Àríkẹ́ ìwọ náà gba ipò kíní báyìí. Ìyá àgbà bá bẹ̀rẹ̀ sí kí o ní Àríkẹ́ ògo, Àríkẹ́ ọlá, Àríkẹ́ ọlọ́lá tí òbó ló ṣì tán, Àríkẹ́ arílẹ̀ èèyàn ká, Àríkẹ́ mi o, ó dá bó ti gba ipò kẹta. Má gbẹyọ kan o. Kí ló fẹ́ fọyọ kan ṣe? Má gbẹyọ kan rárá. Má gba bí 3. Mọ́dé Ọlọ́run kó gba 4 kó gba 5. Nǹkan ẹyọ kan wúlò. Inú mi ṣe dùn. Ẹ wo ìjọ́ kejì ọjọ́ náà ni wọ́n ránṣẹ́ sí àǹtí Bọ́sẹ̀ dé l'Èkó. Ọ̀sẹ̀ náà parí táǹtí Bọ́sẹ̀ dé fi dé. Bí mo ṣe dẹni tó rè kórè o, làlá mi bá di ṣíṣe.